Osun Kuba, rural monarchs declare support for Oyetola. Osun 2022 APC to win by wide margin, Sanwo-Olu Ganduje. Osun 2023 will beat Ekiti good record, says INEC chairman Yakubu. Nigeria's democracy not improving, ex-minister. Police vow to unravel cause of fire at Enugu INEC office. 2023 census, NPC to employ 1 million Nigerians. 2023, Peter Obi cautions supporters. NECO debunks rumor of fixing examination on Eid al-Kabir Day. Ukraine, Russia, live news. Putin hails victory in Lusank. Cross River PDP announces female deputy governorship candidate. State police will solve insecurity in Nigeria, says jury. No one is persecuted in Nigeria, FG replies US. Business owners write FCT minister reject alcohol ban enforcement. And on sports, Ronaldo may join Chelsea. This and many more after this break. International School, Carlin. Oh yes, at D'Amico College of Health and Science and D'Amico Montessori International School, located at number 1 Old Ibadan Road, Ajebandele, Ile-Ife. We have a standard classrooms with unmatched staff and pupil ratio. We develop each student's intelligence through caring and all-round focused training, while making the learning style very inviting and innovative for holistic development. We run a global school with all-inclusive curriculum that prepare the students for global relevance. At D'Amico Schools, we have highly passionate and motivated 21st century educators, and there is also an opportunity of learning foreign languages, home away from home body system. There is also Hope Model College and D'Amico Montessori Nursery and Primary Schools at Origo Ife North. Enroll your child for both primary and secondary education. The admission form can be obtained at D'Amico Montessori International School, number 1 Old Ibadan Road, Ajebandele, Ile-Ife, or D'Amico Educational Institute, Kilometer 2, Eda Road, Ile-Ife. You can visit our website www.damicoschoolsng.com or call 0803 721 8120. D'Amico Schools. Admission is in progress. And welcome to another edition of Headlines Today. What's today's date? The 5th Okay, of July. 5th of July 2022. My name is Ulushola Egbudo, and with me in the house is Oluchi Amuda. Thanks for joining us. Co-chairman of the All Progressives Congress APC National Campaign Council for the Osun Governorship poll, Governors Babajide Sanwo-Olu Lagos and Abdullahi Ganduje Kano, are confident the APC will secure a landslide victory in the election. This view was also shared by the party's National Secretary, Senator Yola Omishore. They spoke yesterday when the Oyetola re-election campaign train moved to Odotin local government area. At the local of Oku's Palace, Governor Sanwo-Olu said the APC and its members were aware of the Oyetola's outstanding performance, hence the commitment to ensure his re-election for a second term. He added that Governor Oyetola had performed creditably well to deserve another term to consolidate on the good works he has started. Meanwhile, as the Osun governorship election draws nearer, the traditional rulers under the aegis of network of kings from Osun countrysides have unanimously endorsed the candidature of Governor Adegbegbe Oyetola, saying he is the most qualified among the contestants. The rural kings lauded the governor for extending and expanding the frontier of socio-economic and infrastructure development to the grassroots, saying his administration has rejuvenated the standard of living of the rural dwellers. The traditional rulers declared that the monumental achievement of the government had further stimulated the rural economy, saying they cannot do without this government continuing for the next 4 years because they know the salt it has put in their soup. Speaking shortly after their meeting with the governor in Oshogbo, the chairman Board of Trustees Network of Kings from Osun countryside, Obadekunle Adeogun Okoye, said the decision to endorse the governor was in view of his prudent tendency
meek character, and administrative acumen in managing the affairs of the state amid scarce resources. Oba Okoye, who doubles as Ebro of Iba, said the governor's excellent performance after a critical evaluation of his people-oriented programs and policies earned him the collective endorsement of the rural monarchs across the nooks and crannies of the state. In the meantime, the campaign train of the governor Adegboyega will today move to Ilesha, the nerve center of Ijesha South Federal Constituency. Will visit to Ilesha West, Ilesha East, Ilesha West Central, and Ilesha North, his LCDA. A statement by the Directorate of Media and Communication of the Campaign Council, Uluomo Sunday Akuri, said the visit to the local government will coincide with the visit of the chairman and vice chairman of the Osun APC National Campaign Council, Lagos State Governor Mr. Babajide Sanwo-Olu, and Kano State Governor Abdullahi Ganduje, who are both in Osun to access preparation for the 16th July 2022 governorship election. The governor, accompanied by the party leadership and the national secretary, Otunba Yola Omishori, will meet all royal fathers in the local government at the palace of Owa Dimola of Ijeshaland, Oba Adekunle Arumolara, where they will pay traditional homage to the first-class ruler, other royal fathers, Bales and Yaludis. The governor and his team will then move to the popular Adimola Palace Square to address artisans, market women and men, members of ethnic nationalities, and the general public on what his administration has achieved in the past 3.5 years and what he intends doing during his second term in office. At the same place, he will receive some members of the opposition People's Democratic Party who have, through conviction of performance and delivery of dividends of democracy, decided to decamp into the APC and accept Adegboyega Otola as the person to take Osun to the promised land. From politics, the federal government has condemned the call by 5 U.S. Republican senators asking for the redesignation of Nigeria as a country of particular concern because of alleged persecution of Christians. The senators who made the call in a letter to the U.S. Secretary of State, Anthony Blinken, also alleged violation of freedom of Christians' rights to practice their religion. Responding to the allegation in an interview in London, the Minister of Information and Culture, Alhaji Lai Mohammed, said the call was based on false premise and misunderstanding of what was going on in the country. Reports said the minister is in London for engagement with international media as well as some relevant non-governmental organizations. Mohammed noted that the Constitution of Nigeria guarantees the right of anybody to practice his or her own faith without molestation, and the government has always safeguarded the constitutional provision jealously. He said most commentators who were not well versed in the politics and happenings in Nigeria took criminalities and communal clashes as issues of religious persecution. Bios State Governor Toye Diri has stressed the need to allow the establishment of functional state-owned places across Nigeria during spoke on the governor to wrap up the 2022 Ijaw Diaspora Convention in Newark, New Jersey States, and the United States of America. Said operations of state police will end the state of insecurity in the country. In a statement by its director, New Media, Dr. Kola Oredikbe, the governor insisted on the restructuring of Nigeria and devolution of powers to the states. Said the federal government should respect the true dictates of the federal system of government that is fashioned after the U.S. democratic system, where equity, fairness, and justice remain the order of the day. The National Population Commission, NPC, says the federal government will recruit no fewer than 1 million Nigerians for the conduct of the 2023 census to be undertaken
by the Commission. The NPC Commissioner representing Ekiti State, Mr. D.J. Ajayi, disclosed this while speaking with newsmen. He assured that improved technology will be deployed to prevent politicians and interested elites from hijacking or manipulating the process. Speaking in Ado-Ekiti at the press conference heralding the trial census to be conducted in Ekiti as preparatory exercise bill for next year, he noted that recruitment for the 2023 census will be done electronically, adding that this trial census will provide an opportunity to test the feasibility of the e-recruitment. Mr. Ajayi listed the 9 towns across the line local government selected and delineated into enumerated areas to ease the trial census. And this is going to be our focus on your view segment this morning. NPC getting set to conduct census next year, and it says it will employ 1 million Nigerians for the exercise. What is of your need? You can call the number 0818-777-577. Ahead of the plans by the Federal Capital Territory to stop the sale of alcoholic beverages in parks and gardens in Abuja, owners of recreation centers have written the Minister of the FCT, Mohammed Bello, reminding him that Nigeria is a democratic society. This is as they called on the minister to uphold the rule of law, all his aides to order, and stop the enforcement of the closure of parks and gardens by 7 p.m. in the Federal Capital Territory. In a letter written through their lawyer, Ifeanyi Remi Ago, the group also described the enforcement of 6 p.m. closing hour by FCT action as subjudice. And the National Examination Council, NECO, has announced that they did not fix any exams on Saturday. This was contained in a statement issued on Monday by the examination body and signed on its behalf by the head of Information and Public Relations Division, Aziz Sani. The statement said the National Examination Council wishes to state that it has not scheduled any examination for Saturday, the 9th of July, 2022. The Federal Road Safety Corps said it was ready to collaborate with the Akwa Ibom State government to ensure that its road networks are finished with appropriate road signage to bring them to global standards. This was disclosed by the commandant of the Staff College in Enugu, Assistant Corps Marshal Chidiebere Benjamin Water, who led a delegation of students on a courtesy visit to Governor Udom Emmanuel. A statement by Ekikere Umo, the press secretary to the Deputy Governor Moses Elpo, on Monday said the Kwasa commended the state government for its continuous effort in providing good road network. It described the move as an integral part of the Nigerian road safety strategy that entails the role of the state in providing road infrastructure. And our focus on your view segment this morning is the move by the federal government to employ 1 million Nigerians to conduct the population census next year. And the number to dial is 0818-777-577. The Ebonyi State Ebonyi chapter of the People's Democratic Party State Working Committee has suspended its chairman, Mr. Kore Tochukwu, over alleged misconduct. This was as the party in the state alleged that Okore diverted over 53 million naira from his account without recourse to others who are signatories to the account. Hello, good morning. Good morning, Shola. Good morning, sir. Oluchi, good morning. Good morning, sir. It's very, very shameful that we are not able to conduct a reliable census all the people. It's long overdue that we should know the number of people in this country in order to plan well for the country. But because of the kind of people we have, we will never have a good census. But as now that NPC is waking up, the number of people they are employing for over 200 million people is too small. 1 million is not enough to go around this country and do a good census. Let them employ more. We wish them the best of luck. Thank you. Hello, good morning. Good morning. My name is Alaji Radepolawa from Irabuki. You're welcome. Conducting census at this time in Nigeria is a waste of time
of money, waste of everything. Here is a country where a lot of people are in captivity. We have a lot of settlement centers, and everybody is afraid. I want to say you, the 1 million Nigerians that are going to be used for the conduct of the census, we sure they'll be safe. When they start, probably at the middle of the exercise, it will be truncated. I'm not happy about it, honestly. They should, take time, to do it later. If not, that probably they have something to do with the money. They will share it, and no good result will be had from it. All right. It is how this type of situation in the country that we have to conduct, our census. They should please postpone it. Okay. Definitely. Thank you very much, sir. Hello, good morning. Good morning to the studio. I'm calling from Osomo. Ideally, census is very, very important for the progress of the nation. But personally, I don't support it right now for this regime. We have a lot of pressing problem confronting this country right now. Everything is not okay. The president is named to face this problem and solve all this problem for us. And we should leave the idea of census to the incoming generation. The incoming regime. I don't support it right now. Good morning. Thank you very much. Yes. The Bauchi State House of Assembly has taken another dimension as Ashini's failed in an attempt to burn down the complex. This compelled combined team of security comprising men of the Nigerian Police Force, the Nigerian Security and Civil Defense Corps, the Department of State Security, and the Nigerian Army to take over the complex. It was learned that the Ashinists, whose identity and number are yet to be known, attempted putting fire on the assembly complex overnight, but for the quick intervention of security agencies. Always a leader. Thinking of where to get qualitative education for your child? Think of Global Leaders Academy. Our creche, nursery, primary, and secondary schools are established in tandem with global standards with qualified and experienced teachers. At Global Leaders Academy, we have state-of-the-art facilities such as comfortable hostel accommodation with maximum security, well-equipped science laboratory, school buses, adequately furnished library, and many more. Oh yes, worship centers are available to accommodate each student's preferred religion. We also take our students for excursion on a regular basis. These and many more reasons are why Global Leaders Academy has been a choice school for parents who desire qualitative education for their children. Visit us today at Global Leaders Academy, located at Plot 1AMB, Oroki Estate, Lameko Junction, Oshogbo, or call 0815-928-0037. At Global Leaders Academy, we are not led, we lead, and always a leader. Hello, good morning. Good morning. Alaji Mufika Wadeleke from Okebale. You're welcome. Though the exercise is long overdue, but this is not the right time. It should be done after the next general election. Good morning. Thank you. Ekiti. Go ahead. Yeah, go ahead. Ekiti State government says the community leader Alhaji Adamu, arrested by the police in the state for alleged kidnapping, was never an appointee of Dr. Kayode Fayemi's administration. Commissioner for Information Akin Omole, who made the denial, said while it is true that Alhaji Adamu was a member of the Farmers Herders Peace Committee set up by the state government as a representative of the herders and a community leader, he was never a government appointee. Hello, good morning. Hello, good morning to you in the studio. Good morning, sir. Hello? Hello, good morning, sir. Yeah, Bayo calling from the city.
Mr. Okay, please turn down the volume of your radio set, or you move away from it. I'm trying to do that. All right. Now, the issue of censor, it is good for us to have censor in the country. But it's very time. Having censor between maybe during the time of election in Nigeria, what do we be? The government that has been controlling the country for the past 7 years, they are not thinking of having censors. Now it is the period where we want to have election. At the same time, we should reduce the censors to be postponed. The after election, please. The after election completely. It is not compulsory that this regime should have censors. I think they should believe that they can talk to have censors. It's too late for this present regime. Not censor in this country. All right, sir. Thank you. Thank you. Hello, good morning. Hello. Hello. Good morning. Please quickly, what's your name? This is Olabi calling from Shibu. All right. Yeah. In Nigeria, before the local government could be created, there will be maybe like a minimum of maybe 500,000 people. And we have like 774 local governments. Hello. By the time they will bring out the NPC, they will bring out the results. They will say maybe Nigeria have an approximated population of 180 million people. Where did they get that result? When at least 500,000 people live in a local government. All right, thank you. Thank you very much for your contribution. Sports. Yes. Chelsea have been informed that Cristiano Ronaldo could be willing to join them, but the club are yet to decide whether to make a formal offer. Ronaldo has informed United of his desire to live in pursuit of Champions League football, but there are few realistic options for the 37-year-old who earns around £500,000 a week, while the Liga and League One champions Bayern Munich and Paris Saint-Germain have been mooted as possible destinations. Yes, we have come to the end of today's edition of Headlines. Join our colleagues tomorrow for another scintillating package. My name is Ulusola KAYEGBO. And I'm Oluchi Amuda on behalf of the producer and the production advisor. We are saying good morning. You're listening to 104.5 megahertz. Just like water, we are your indispensable companion. Mo kí gbogbo àwọn tí wọ́n láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa gbọ́ àkànṣe ètò yìí. Ètò tá a mú wá eléyìí tó máa ṣe gbogbo wa láǹfààní ní pàápàá jùlọ ní àkókò àti ilé ayé tá à ń gbé yìí. À ń ṣe làálàá kòókòó jàǹjàǹ ara ní fàbọ́sì. A nílò láti máa tọ́jú ara wa lóòrèkóòrè. Tá a bá fẹ́ máa tọ́jú ara wa, kí ni nǹkan tó yẹ ká ṣe? Ibo ló yẹ ká yà? Mo láyọ̀ láti sọ fún wa wípé ẹni tó mojú oògùn tó lè pa bìnírè tó jẹ́ pé wọ́n mọ bá ṣe ń fi ewé àtegbò àwọn baba ńlá wa láti máa tọ́jú èyíkéyìí àìsàn tí bá ń bẹ nínú àgọ́ ara wa, pàápàá jùlọ àwọn egbòogi tí wọ́n ti ṣàjọ tó dẹ̀ ti gbàṣẹ gba òǹtẹ̀ ìjọba láti máa kojú onírúurú àwọn nǹkan tí bá ń bẹ nínú àgọ́ ara wa tó jẹ́ kùdìẹ̀kudiẹ. Ẹ bá mi kí àwọn tá ń gbọ́ wa. Mo kí wa nílé lọ́kùnrin àti lóbìnrin láyìíká yìí tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà. Orúkọ tèmi ni TMP Adéagbo Kamaldeen Raji. Ẹ ṣé gan ni sà. Irú àwọn ìgbésí ayé wo ló yẹ ká máa gbé tá a bá fẹ́ máa dènà àwọn àìsàn tàbí àrùn nínú àgọ́ ara wa? Ẹ ṣé olóòtú. Nínú àwọn ìgbésẹ̀ tó yẹ ká máa gbé gẹ́gẹ́ bí àsìkò yìí ṣe wà nísìnyí tí gbogbo èèyàn ń pariwo pé nǹkan bẹ níta. Àkọ́kọ́, àdúgbò tí a bá fẹ́ gbé, ibikíbi tá a bá fẹ́ gbé ní ibùgbé wa tá à ń sùn àbí àyíká ilé wa ó gbọ́dọ̀ jẹ́ ibi tó mọ́. Ká dẹ̀ rí wípé àwa náà ń gbìyànjú láti máa ṣe exercise tá a mọ̀ sí eré ìdárayá ní gbogbo ìgbà. Ká dẹ̀ rí wípé à ń mu omi ní gbogbo ìgbà.
ká kíyèsí pé gbogbo ohun tá a bá fẹ́ máa jẹ nǹkan tó gbóná ni, ká má máa jẹ nǹkan tí ó bá tutù, ká dẹ̀ rí pé nǹkan tí ó mọ́ ni, ká dẹ̀ wáàyè. Kò sí bí ènìyàn ṣe lè máa lo oògùn tó tí ò bá máa sinmi, kó ní ààyè tó náà máa fi relax. Oògùn kó oògùn tó bá lò kò lè ṣiṣẹ́ ní àgọ́ ara rẹ̀, ká dẹ̀ rí pé à ń jẹ èso. Èyí tó wá jẹ́ pabambarì rẹ̀ ni wípé kò dìgbà tí ọmọ èdè ènìyàn tó bá ṣàìsàn kó tó lọ sí ibi tí ó ti lọ máa yẹ ara rẹ̀ wò. Ẹ jẹ́ ká máa lọ sí ilé ìwòsàn ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ká máa ṣe àyẹ̀wò, ká máa pẹ́ kí ni ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara. Wọ́n ó tètè mọ nǹkan tí wọ́n lè ṣe láti ràn wá lọ́wọ́. Oúnjẹ báyìí ni ẹ máa jẹ o, nǹkan báyìí ni ẹ máa ṣe o, a lè jẹ àǹfààní. ọ̀dà kí n tó yọ̀ǹda yín lórí ètò yìí, ẹ jọ̀ọ́ sà, tá a bá tiẹ̀ rí ẹnìkan tí nǹkan kan tàbó míì ti ń dà láàmú nínú àgọ́ ara, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn egbò igi tó jẹ́ pé ewé àtegbò lè fi gbé jáde tó ti gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba tó lè kojú onírúurú àìsàn ń bẹ láti ilé iṣẹ́ yín. Ibo ni káwọn èèyàn yà sí àti phone number? Ẹ wá sí Àkíká Global ní Alágbàdúrà close ní Owódé Ẹdẹ. Tí a bá ti ṣe àyẹ̀wò fún yín, bẹ́ẹ̀ náà ni àwọn egbòogi oògùn ìbílẹ̀ tó ti gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba ó wà nílẹ̀ láti fi dojú kọ àìsàn yíkéyìí irú ètí ẹ̀dá bá ń bá fínra. Lẹ́yìn ìgbà tá a bá ti ṣe àyẹ̀wò tẹ́ bá ti dé iléeṣẹ́ wa ní Alágbàdúrà 08036918847. lẹ́ẹ̀kan sí 08036918847. kí n tó máa lọ lórí ètò yìí ní pápá ọṣẹ Àkíkàt tó jẹ́ pé ó ti wà káàkiri ibi tí wọ́n ti ń ta ọjà tó jẹ́ ojúlówó, ẹ jẹ́ kí n sáré sọ àwọn ibi tẹ́ẹ̀tì máa ríra fún yín. Wọ́n ti wà ní Adeniyi supermarket lẹ́gbẹ̀ẹ́ NEPA office Ìrágbìdì nípìnlẹ̀ Ọ̀ṣun, Ayọ̀ patent medicine store tó wà ní Òkìtì Bàbá ìdojúkọ Bẹ́wàdí petrol station Ìkìrun nípìnlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ẹ tún lè rí àwọn ọṣẹ yìí rà ní Yá Latif supermarket Ẹlẹ́rìn area lẹ́gbẹ̀ẹ́ ilé epo Admos Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ lọ sí Èyíòwàwí supermarket eléyìí tó wà ní dojúkọ Anglican Church Ajiboro compound Ìlóbù nípìnlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin t'Ògbómọ̀ṣọ́ ẹ lọ sí Akoi Allah medicine store Seko ní Oyèwùmí road Ògbómọ̀ṣọ́ nípìnlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni àwọn ọṣẹ yìí wọ́n tún ti wà ní For You and Me store Báàgò lẹ́yìn Rotas petrol station Ìdí Àpẹ́ nílùú Ọ̀yọ́. Ẹ̀yin tìwó Olódò Ọba ẹ lọ sí Alhaja Rukayat Zuba supermarket Bowen University road lẹ́gbẹ̀ẹ́ ààfin Olúwo Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nílùú Èdìgbò ẹ̀wẹ̀ ọṣẹ Àkíkàt ó wà ní Èyíòwàwí supermarket lọ́nà tó lọ sílùú Ìwó Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin t'Òṣogbo Òròkí Àsálà ẹ máa lọ sí Bóòrépọ̀ chemist ní Ayétòrò junction Òṣogbo nípìnlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ló wà ní Pharmacare pharmacy and supermarket Baruwa junction Gbọ̀ngàn road Òṣogbo, tàbí lọ́dọ̀ Alhaji Kẹ́hìndé Eléwé ọmọ Agboolé Ọ̀dọ̀fin Ìbòkun road ní ìlú Òṣogbo. Bákan náà ẹ̀yin tilé Ifẹ̀ Òòyè níbi tójúmọ́ ti ń mọ́ wáyé ẹ máa lọ sí Salamla pharmacy and supermarket Sabo area Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́yìn náà bá wá fẹ́ jẹ́ alágbàtà Àkíkàt black soap ẹ kàn sí Àkíkàt global investment limited ní Alágbàdúà close Owódé Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ pè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0803-719-9363 lẹ́ẹ̀kan sí 0803-719-9363. You are live. On Osun Radio. Osun Radio. Community radio at its best. 104.5 FM. Good morning. The state news. As the state's governorship election draws nearer, the traditional rulers under the aegis of Network of Kings from Osun countryside have unanimously endorsed the candidature of Governor Adegboyega Oyetola, saying he is the most qualified among the contestants. Speaking shortly after their meeting with the governor in Osogbo, the chairman board of trustees Network of Kings from Osun countryside, Oba Adekunle Adeogun Okunwoye, said the decision to endorse him was in view of his prudent tendency
unique character, and administrative acumen in managing the affairs of the state amid scarce resources. They lauded Governor Oyetola for extending and expanding the frontier of socio-economic and infrastructure development to the grassroots, just as his administration rejuvenated the standard of living of the rural dwellers. Corroborating the collective decision of traditional rulers, the President Network of Kings from Osho countrysides, Oba Ojarutade Adewale, said Governor Oyetola deserves to be re-elected in view of his noble achievements since the assumption of office. In his response, Governor Adegboyega Oyetola expressed gratitude to the monarchs for their unflinching support and concern about the development of the state. In the meantime, Governor Adegboyega Oyetola has reiterated the commitment of his administration to provision of adequate security and delivery of dividends of good governance. The governor gave this assurance while fielding questions from a congregation in Oshogbo ahead of the forthcoming gubernatorial election. He itemized some of his achievements in various sectors of the economy and emphasized his resolve to further enhance dispensation of good governance through provision of employment, improved economy, healthcare delivery, free education, agriculture, and implementation of youth policy documents to make them compete favorably with their colleagues globally. Represented by his deputy, Mr. Benedict Alabi, the governor explained that his administration has taken giant strides in the provision of adequate security, improved healthcare system, free education, job provision, diversification of the state's economy, and ensured cordial relationship with workers without any industrial dispute. He urged the populace to continue to support his determination for second term in office to further consolidate on the achievements attained. The campaign train of the governor, Adegboyega Oyetola, will today move to Ilesha, the nerve center of Ijesha South Federal constituency, with visits to Ilesha West, Ilesha East, Ilesha West Central, and Ilesha Northeast LCDA. A statement by the Directorate of Media and Communication, the Campaign Council, Oluomo Sunday Akere, said the visit to the local governments will coincide with the visits of the chairman and vice chairman of the Osun APC National Campaign Council, Lagos State Governor Mr. Babajide Sanwo-Olu, and Kano State Governor Abdullahi Ganduje, who are both in Osun to assess preparation for the 16th June 2022 governorship election. The governor, accompanied by the party leadership and the National Secretary Otunba Yola Mishori, will meet all the real fathers in the local governments at the Palace of Owa at Dimula of Ijesha Land, Oba Adekunle Aromolaran, where they will pay traditional homage to the first-class ruler, all the real fathers, Bales at the Yellow Days. The governor and his team will then move to the popular Dimula Palace Square to address artisans, market women and men, members of ethnic nationalities, and the general public on what his administration has achieved in the past 3.5 years and what he intends doing during his second term in office. At the same place, he will receive some members of the opposition People's Democratic Party, PDP, who have true conviction of performance and delivery of dividends of democracy, decided to decamp into the APC and accept Adegboyega Oyetola as a person to take Osun to the promised land. In a related development, Governor Adegboyega Oyetola has been lauded for being fair to all towns in the state in the area of infrastructural development, irrespective of vote patterns, the 2018 governorship election. Special advisor to the governor on education, Alhaji Jamiu Olawumi, gave the commendation while contributing during the phone segment on Oshioluwa, the weekly current affairs Yoruba personality program on OSBC radio. The guest on the program, Alhaji Lateef Olalekan, also known as Ashire, they had earlier noted that Governor Adegboyega Oyetola did not mind the fact that he did not get much vote from Ede when he approved the construction of Okegada Ede to Jigbo Road that had hitherto been in deplorable condition. Alhaji Olalekan, who is a national coordinator of a social political organization, Yoruba Progressives Forum, believes that if the long tribunal case and COVID-19 pandemic did not distract Governor Oyetola from recording the monumental achievements within the short period, he will do more if elected for a second term. The duo of Alhaji Jamiu Olawumi and Lateef Olalekan then appealed to the people of the state to reciprocate the good gesture by overwhelmingly voting for
Governor Adegboyega Oyetola to retain him in the forthcoming gubernatorial election coming up on the 16th of this month. Similarly, voters in the state have been urged to do everything humanly possible to make the July 16th governorship election violent-free. A grassroots politician, Honorable Ismaila Fafiyebi, made the plea when he featured on the weekly program Issues in the News. The chairman of the 393 Councillors Forum in the state condemned violent attacks on fellow politicians regardless of political party affinity. He commended Governor Adegboyega Oyetola for his lofty achievements in the areas of welfare of workers, road building, and provision of quality health services to the people. Honorable Fafiyebi also enjoined Nigerians to be modest in the celebration of the forthcoming Islamic festival of Eid al-Kabir. Meanwhile, the chairman of the Independent National Electoral Commission, INEC, Professor Mahmood Yakubu, has assured that the commission is ready and prepared to beat the good record of Ekiti poll during the forthcoming Osun gubernatorial election bid for the 16th of this month. Professor Yakubu gave the assurance while inspecting non-sensitive materials at INEC office Oshogbo, alongside the state resident electoral commissioner, Professor Abganil Raji, with other officials of the commission. He stressed that INEC is prepared to deliver hitch-free exercise during the Osun governorship election. The INEC boss therefore urged electoral officers of the commission to be proactive in their duties ahead of the election, especially making appropriate plans for logistics before the exercise. That was the state news. Good morning. ẹ káàárọ̀ ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adégbóyèga Oyètọ́lá ti fìdánilójú ìfarajìn ìjọba rẹ̀ hàn láti pèsè ètò ààbò tó péye pẹ̀lú pínpín èròjà ìjọba àwarawa kárílé kárí oko. Gómìnà Oyètọ́lá fìdánilójú hàn nígbà tó ń fìdáhùn sí àwọn ìbéèrè níbi ìpàdé àwọn olùkópa nílùú Òṣogbo nímúrasílẹ̀ fún ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí. Níbẹ̀ ló ti tó lẹ́sẹsẹ àwọn àṣeyọrí tíjọba rẹ̀ ti ṣe lẹ́ka ọrọ̀ ajé, pẹ̀lú bó tún ti tẹnumọ́ pé òun yóò tún mámúgbòrò bá ìjọba àwarawa nípasẹ̀ ìpèsè iṣẹ́ ìjọba rere, ètò ìlera, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ètò iṣẹ́ àgbẹ̀, pẹ̀lú àwọn àlàkalẹ̀ tí ó ṣèrànwọ́ fún àwọn ọ̀dọ́ láti lè fagagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn lágbàáyé. Gómìnà Oyètọ́lá ẹni tí gbákejì rẹ̀ ọ̀gbẹ́ni Benedict Alabi sojú fún níbi ètò náà sọ di mọ̀ pé ìjọba ìpínlẹ̀ yìí ló ti kì fún àwọn ará ìlú lóríṣiríṣi ọ̀nà ètò ìlera, ètò ọrọ̀ ajé àtàwọn amáyédẹrùn, pẹ̀lú bó ti tún ní àjọṣepọ̀ tó gúnmọ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọba tí ò fi sí gbọ́nmi sí omi òtó láàrin wọn. Ó wá rọ gbogbo èèyàn ìpínlẹ̀ yìí láti tẹ̀síwájú kọ́wọ́ ti ìgbésẹ̀ gómìnà láti lọ fún sáà kejì lọ́fíìsì yìí tí ó fi mọ̀ lé àṣeyọrí tó ti wà nílẹ̀. Ní báyìí tí ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí ń súnmọ́lé, agbẹjọ́rò àwọn orí adé ọ̀run ìlẹ̀kẹ̀ lẹ́sẹ̀kú ti pa wọ́n pọ̀ buwọ́lu àtìlẹ́yìn fún ìyànsípò gómìnà Adégbóyèga Oyètọ́lá fún sáà kejì lọ́fíìsì, pẹ̀lú àfikún pé òun ló kójú òṣùwọ̀n ju gbogbo àwọn olùdíje tó ń dun ipò gómìnà ìpínlẹ̀ yìí lọ. Àwọn orí adé náà gbé ìgbésẹ̀ yìí látàrí bí wọ́n ti ṣàpèjúwe ìṣọwọ́ ṣiṣẹ́ gómìnà Oyètọ́lá, èyí tí wọ́n náwó jáde gbogbo ẹ̀ka ìṣàkóso. Ní báyìí wọ́n sọ̀rọ̀ yìí ní kété lẹ́yìn ìpàdé tí àwọn orí adé ọ̀run ìlẹ̀kẹ̀ ń ṣe pẹ̀lú gómìnà. Níbẹ̀ ni alága ìgbìmọ̀ àgbáríjọ àwọn ọba ẹsẹ̀kú náà, ọba Adékúnlé Adéògún Òkùnoyè àti adarí àwọn ọba ní ẹkùn náà, ọba Òjáròtadé Adéwálé, ti sọ pé ìgbésẹ̀ táwọn gbé láti buwọ́lu ìyànsípò gómìnà Adégbóyèga Oyètọ́lá lẹ́ẹ̀kejì ló wáyé látàrí ọ̀nà àrà tó fi ń ṣèjọba pẹ̀lú àkóyawó láì
pariwo tó sì ń ṣàkóso ìpínlẹ̀ yìí dáadáa pẹ̀lú owó taṣẹrẹ tó wọlé sásùnwọ̀n ìjọba. Nínú ọ̀rọ̀ gómìnà Adégbóyèga Oyètọ́lá ó fẹ̀mí ìmoore hàn sí ìgbésẹ̀ àwọn lọ́balọ́ba náà èyí tí wọ́n fi kọ́wọ́ tì í nítorí ìdàgbàsókè tó farahàn nípasẹ̀ ìṣiṣẹ́ ọwọ́ ṣiṣẹ́ rẹ̀ nípínlẹ̀ yìí. Ó ṣàfikún pé ó ń ṣèǹfojúsọ́nà sí ọjọ́ 16 oṣù yìí pẹ̀lú ìgboyà pé dídùn lọ́sàn-án ṣòfò mọ́ lọ́jọ́ yìí. Ọkọ̀ ìgbìmọ̀ ìpolongo ìbò fún sáà kejì gómìnà Adégbóyèga Oyètọ́lá yóò gúnlẹ̀ sí ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ gúúsù ilẹ̀ Ìjẹ̀ṣà nínú Iléṣà lónìí níbi tí ìpolongo ìbò yóò ti wáyé ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Iléṣà, ìlà oòrùn Iléṣà, ìwọ̀ oòrùn àrígbùngbùn Iléṣà àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè ìlà oòrùn àríwá Iléṣà. Àjáde tó lú ọmọ Sunday Akéré fọwọ́ sí lóko ìgbìmọ̀ ètò ìròyìn àti ìbánisọ̀rọ̀ ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú APC sọ di mímọ̀ pé àbẹ̀wò sáwọn ìjọba ìbílẹ̀ náà ni ó ṣe kòńgẹ́ pẹ̀lú àbẹ̀wò alága àti igbákejì alága ìgbìmọ̀ àpapọ̀ ìpolongo ìbò fún ẹgbẹ́ òṣèlú APC. Èyí ni gómìnà Babájídé Sanwó-Olú àti ọ̀mọ̀wé Gàǹdúyè tí àwọn méjèèjì wá sípínlẹ̀ yìí Ọ̀ṣun láti wá wo ibi tí ìmúrasílẹ̀ ẹgbẹ́ òṣèlú APC dé dúró fún ìdìbò ọjọ́ 16 oṣù yìí. Àwọn gómìnà tí ó kọ́wọ́ ní pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ àti àkọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà Ọ̀túnba Yọlá Omíṣore ni yóò máa ṣe kádípẹ́ lórí sí àwọn orí adé láwọn ìjọba ìbílẹ̀ tọ́rọ̀ kan láàfin Ọ̀wọ̀ Àdìmúlà àti ilẹ̀ Ìjẹ̀ṣà. Ọba Adékúnlé Àròmọláràn gẹ́gẹ́ bí wọn yóò ti máa ṣe kádípẹ́ lórí sí ọba aláyé náà àtàwọn èèyàn láàfin rẹ̀. Lẹ́yìn náà ni gómìnà àti gbogbo ikọ̀ ìpolongo ìbò rẹ̀ yóò kọjá sí gbàgede Àdìmúlà Square níbi tí wọn yóò ti máa bá omilẹ̀gbẹ́ èrò àwọn oníṣẹ́ ọwọ́, oníṣòwò, babalọ́jà àti ìyálọ́jà àtàwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC sọ̀rọ̀ sísọ lórí gbogbo ohun tíjọba gómìnà Oyètọ́lá yóò ṣe ní sáà kejì ìjọba rẹ̀ tí ó sì tún lo àǹfààní náà láti tẹ́wọ́gbà àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò PDP tí ó darapọ̀ mọ́ wọn nítorí iṣẹ́ takuntakun tí ò ṣe dọwọ́bò tó ti ń ṣe. Gómìnà Adégbóyèga Oyètọ́lá tún ti gbóríyìn fún gbogbo ọ̀nà tí ọwọ́jà ìdàgbàsókè amáyédẹrùn tó ń ṣe fi kárí ilé kárí oko láì fi bóyá àwọn àgbẹ̀ kan dìbò fún tàbí bẹ́ẹ̀ kọ́ nínú ìdìbò gómìnà ọdún 2018 ṣe olùrànlọ́wọ́ pàtàkì fún gómìnà lórí ètò ẹ̀kọ́ Alhaji Jamiu Ọláwùmí ló gbóríyìn yìí fún gómìnà lónìí nígbà tó ń pè wọlé sórí ètò ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó lọ ilé-iṣẹ́ yìí 104.5 FM òṣèlú wa. Ṣáájú ní àlejò wa lórí ètò náà Alhaji Lateef Ọlálékan náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé láì fi bí ọ̀pọ̀ olùdìbò kò ti dìbò fún gómìnà Oyètọ́lá láti ẹkùn ìdìbò Ẹdẹ kò fi eléyìí ṣe ṣùgbọ́n tó buwọ́lu àtúnṣe àwọn òpópónà nílùú náà pàápàá jùlọ òpópónà Òkè Gẹ́dà sílùú Èjìgbò. Alhaji Ọlálékan tó jẹ́ alákòóso àjọ tí ó rọ̀gbọ̀kú léjọba Yorùbá Progressive Forum lóun sì nígbà wípé tí kì bá ṣe bí ìgbẹ́jọ́ lórí yẹn sípò gómìnà ti gba àwọn àkókò kan àti ọ̀sẹ̀ tí àjàkálẹ̀ àrùn COVID-19 ṣe nígbà náà tó ṣe ìdíwọ́ fún gómìnà Oyètọ́lá láwọn àsìkò kan àṣeyọrí rẹ̀ kì bá ti pọ̀ ju bó ti wà báyìí lọ ṣùgbọ́n tó sọ wípé ó ń sì nígbàgbọ́ pé yóò dá gbogbo àrà yòókù tó lè fẹ́ dá tó wà lọ́kàn ẹ̀ fún ìpínlẹ̀ yìí tí wọ́n bá fi gbogbo wọlé lẹ́ẹ̀kejì. àwọn méjèèjì Alhaji Jamiu Ọláwùmí àti Lateef Ọlálékan wá pàrọwà fáwọn ará ìlú láti kì fáwọn gómìnà Oyètọ́lá tó ti kì fún wọn nípasẹ̀ ìṣèjọba rere dìbò yàn sípò lẹ́ẹ̀kejì lọ́jọ́ 16 oṣù yìí. wáyé ọ̀nàrẹ́bù Ismaila Fáfiyèbí ti rọ àwọn olùdìbò láti ṣe ohun gbogbo tó bá wà níkàáwọ́ wọn lọ́nà tí ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí ọjọ́ 16 yóò fi lọ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀. olóṣèlú tó mójúlẹ̀jà ìṣèlú ẹsẹ̀ kúkú náà ló pèpè yìí nígbà tó ń kópa lórí ètò iléeṣẹ́ ìjú Sunday News. ọ̀rẹ́bù Fáfiyèbí tó jẹ́ alága àwọn kánsílọ̀ ìpínlẹ̀ yìí bẹnu àtẹ́lu ìkọlù ní ìṣèlú èyí tó ṣàpèjúwe bí ìwà tí ò bójúmu tí ò yẹ kó máa wáyé lásìkò ọ̀làjú yìí. ó wá gbóríyìn fún gómìnà Adégbóyèga Oyètọ́lá fún gbogbo àṣeyọrí tíjọba rẹ̀ ti ṣe ní
ipa ìgbáyégbádùn àti ìdẹ̀rùn àwọn òṣìṣẹ́, ṣíṣe àwọn ọ̀nà lónìrànràn ètò ìlera tó pójú owó àtàwọn ẹ̀ka míì. Bákan náà ló rọ àwọn ọmọ ilẹ̀ yìí pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn mùsùlùmí láti sọdún iléyá tó ń kànlẹ̀kùn ní pẹ̀lẹ́kùtù. Ẹgbẹ́ alága àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí ọ̀jọ̀gbọ́n Mahmood Yakub ti fi ìgbáradì àjọ náà múlẹ̀ pé ó ti ṣetán o láti ṣètò ìdìbò tí ó dára ju ti àkọsílẹ̀ tó wáyé nípínlẹ̀ Èkìtì lọ lásìkò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó wáyé lọ́jọ́ 16 oṣù yìí. Ọ̀jọ̀gbọ́n Yakubu fìdánilójú yìí hàn nígbà tó ń ṣàbẹ̀wò ibi tíṣẹ́ dé dúró lórí àwọn èròjà ìdìbò nílé iṣẹ́ àjọ náà tó wà nílùú Òṣogbo pẹ̀lú ọ̀gá ilé iṣẹ́ àjọ náà nípínlẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Abdulgani Raja àtàwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ náà yòókù. Níbẹ̀ ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé àjọ náà ti ṣetán àti ṣètò ìdìbò tí ó lọ wọ́ọ́rọ́wọ́ gẹ́gẹ́ bó tún ti rọ àwọn òṣìṣẹ́ rẹ̀ láti jára mọ́ ojúṣe wọn nímúrasílẹ̀ fún ìdìbò náà, pàápàá jùlọ ṣíṣètò àwọn ètò tí ó ṣàmúlò sílẹ̀ kí ìdìbò náà tó wọlé dé. Ilé òpin ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun mo kí ẹ kú kalẹ̀. ẹ̀yin èèyàn mi ò níbo la wà yìí láti gbé ń fakọyọ. 104.5 la wà yìí láti gbé ń fakọyọ. Come on everybody, let's go. Daddy yo, mommy yo, brother sisters radio wọn lẹ o máa gbọ́. 104.5 máa ní. No rival. Lókè balẹ̀ nílùú Òṣogbo. Daddy yo, mommy yo, brother sisters radio wọn lẹ o máa gbọ́. 104.5 máa ní. Lókè balẹ̀ nílùú Òṣogbo. ọba làgbẹ̀ ẹ̀mí tí ò jatẹ̀ ẹ̀mí kínkín ẹ̀mí tí ò jatẹ̀ ẹ̀mí yẹpẹrẹ ẹ̀bá jẹ́ ṣàgbẹ̀ kágbin ṣùgbẹ̀gẹ́ kágbin wẹ́bẹ̀ sẹ́kùlé ká fi tìmáàtì bọlẹ̀ kágbin amúnútutù sójútò kóúnjẹ ó lè sùn wá bọ̀ àní rí tàyàn o. My name na Emekos. Now me be Dr. Patchpatch for all tear money with my sellotape and razor blade. Anybody wey get money, wey need life support for our yard. Now my domot them dey come. But from now, I don retire from my Patchpatch work because of Momo Payment Service Bank. The new way to send and receive money wey better pass cash. Say bye-bye to tear money palava. Just dial *671# to open your Momo wallet today. The simple way to send and receive money to any phone number for free. Life is simpler because Momo is better than cash. Yummy. My name na Shegun and I the village man. All of una wey like to blame us village people because una business no dey do well. Say una think say we no get our own nation. Abeg, we village people no get your time o. Check yourself first. Village people are the reason your business isn't growing. Introducing Money Point, a business bank that helps you realize your business dreams with easy access to quick loans, ease of payment collections, and general business management tools. Visit www.moneypoint.com and let's help you power your business dreams. Money Point, powering dreams. My name na Emekos. Now me be Dr. Patchpatch for all tear money with my sellotape and razor blade. Anybody wey get money, wey need life support for our yard. Now my domot them dey come. But from now, I don retire from my Patchpatch work because of Momo Payment Service Bank. The new way to send and receive money wey better pass cash. Say bye-bye to tear money palava. Just dial *671# to open your Momo wallet today. The simple way to send and receive money to any phone number for free. Life is simpler because Momo is better than cash.
Akí ẹ kú ojúmọ́ ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò yìí ètò wa ètò káyégbọ́ lóòrò ní ti ṣe ọjọ́ ìṣẹ́gun ọjọ́ karùn-ún nínú oṣù keje ọdún 2022 àsìkò gbọ́dọ̀ tá a sì sọ lónìí lórí ètò káyégbọ́ gẹ́gẹ́ bí ìṣe wa ọkọ̀ òjọ̀ kan ìròyìn tó ṣúyọ nínú ìwé ìròyìn náà láwọn máa mú wá sétí gbọ̀yìn lọ́kọ̀ọ̀kan èjèèjì bí yangan bó ṣe ń tó mẹ́ lẹ́yìn náà la ó kọjá sí abala kejì níbi tí a ó ti ṣàtúpalẹ̀ ká tó lọ sí abala lójú tèmi kí láwọn máa gbéyẹ̀wò lórí abala lójú tèmi lónìí náà a ó fẹ́ kẹ́yìn yàn kẹgbà wá nímọ̀ràn lórí pápá jùlọ àwọn ọ̀dọ́ kẹgbà àwọn ọ̀dọ́ nímọ̀ràn lórí ìmúrasílẹ̀ wọn fún ìdìbò ìpínlẹ̀ ọmọlúàbí ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń kànlẹ̀kùn bó ti jẹ́ pé bí ọjọ́ 12 ló sì kù lákòókò tá à ń sọ̀rọ̀ yìí ṣùgbọ́n tá a bá ní ká máa sọ lásìkò ìdí ọjọ́ 12 a lè má sọ ìkìlọ̀ tó yẹ ká fáwọn ọ̀dọ́ ká fáwọn àgbà ká fọkùnrin obìnrin gbogbo àwọn olùdìbò olùràbò gbogbo ẹ̀ kó tó di ọjọ́ yìí èyí lẹ́ o máa gba àwọn èèyàn nímọ̀ràn tó bá tó àkókò ṣùgbọ́n kó tó di pé a lọ sábàlá yìí Abímbọ́lá Babátúndé lólóòtú ètò Túnráyọ̀ Ayégbáyé lólóòtú àgbà ètò Túnráyọ̀ Ayégbáyé lólóòtú Adébáyọ̀ yẹn níyì lórúkọ tèmi ẹnì kejì mi. Adéwùmí Adékọ́lá lórúkọ tèmi ẹ kú ojúmọ́. náà gbé ńlẹ̀ mi bẹ́ẹ̀ àbí. ẹgbẹ́ òṣèlú APC ti sọ wípé gómìnà Adégbóyèga Oyètọ́lá ni yóò jáwé olúborí nínú ìdìbò tó ń bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adégbóyèga Oyètọ́lá tún ti gboríyìn fún gbogbo ọ̀nà tó fi mú dàgbàsókè bá ìpínlẹ̀ yìí lẹ́yìn gbogbo ẹ̀ka ìṣèjọba. alága àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí ọ̀jọ̀gbọ́n Mohammed Yakubu ti fi ìgbáradì àjọ náà múlẹ̀ pé ó ti ṣetán fún ètò ìdìbò ọdún 2023. ọkọ̀ ìpolongo ìbò fún sáà kejì gómìnà Adégbóyèga Oyètọ́lá gúnlẹ̀ sẹ́kùn ìdìbò ìjọba àpapọ̀ gúúsù ilẹ̀ Ìjẹ̀ṣà lónìí. lórí ètò ààbò àti ìpèsè ohun amáyédẹrùn gómìnà Adégbóyèga Oyètọ́lá ní òun kò ní tẹ̀tì. àjọ NECO tó ń ṣètò ìdánwò àṣewọlé àṣejáde ilé ẹ̀kọ́ girama SSC lórílẹ̀‐èdè yìí sọ pé ó ò fi ètò ìdánwò kankan sọ́jọ́ ọdún iléyà o. títò ààtò gbẹmúyẹmú ti wápọ̀ láwọn ilé epo nílùú Èkó àti l'Àbújá. olùdíje ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi sọ pé káwọn alátìlẹyìn rẹ̀ kán rábí tí aṣọ wọn ti ya ọ̀kan yé wo ọ̀rọ̀ tàbí ìṣe àwọn ẹlòmíì. ènìyàn bíi 20 ni àsìkò wọn ti tó láti fẹ̀yìntì nínú àwọn kọmíṣánná tó wà fọ́nrán ìdìbò nílẹ̀ yìí. lásìkò tó ń bá ilé asòfin ìpínlẹ̀ Bauchi fíra ló ti gbọ̀nà míì yọ látàrí bí àwọn ẹni ibì kan ti fẹ́ dáná sun ilé asòfin náà. dígbé ni mo kí àbá pé kí àwọn ènìyàn máa wá ọ̀nà ààbò fún ara wọn lẹ́yìn ta ló sọ bẹ́ẹ̀. àwọn jàǹdùkú kan ti dáná sun iléeṣẹ́ àjọ elétò ìdìbò tó wà níjọba ìbílẹ̀ àríwá Ègbóèsè nípínlẹ̀ Enugu bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá gbomi sórí pé kò sí ohun tó lè dí àwọn lọ́wọ́ káwọn má wàásù délẹ̀ ìkòkò fàkúyà mọ́ àwọn òbílẹ̀jẹ́ náà lórí. àwọn afurasí agbébọn pa ọdẹ nílé epo kan nípínlẹ̀ Ondo wọ́n sì tún dáná sun ilé epo ọ̀hún. àwọn jàǹdùkú agbébọn tún ti kí àlùfáà ìjọ kátólíìkì mọ́yìn ìmọ́lẹ̀ ní Kauru nípínlẹ̀ Kaduna o. ìjọba ìpínlẹ̀ Èkó ti ti ilé ẹ̀kọ́ Rìdímà pa lẹ́yìn tí akẹ́kọ̀ọ́ iléèwé ọ̀hún bomi lọ. ìjọba ìpínlẹ̀ Èkìtì fi léde pé adarí àwùjọ kan Alhaji Abaṣe Adamu ti iléeṣẹ́ ọlọ́pàá fòfin mú kì í ṣe òṣìṣẹ́ ìpínlẹ̀ náà o. níwòye tiwa ó dàbí ẹni wípé gómìnà El-Rufai ló yẹ jù láti díje gẹ́gẹ́ bí igbákejì pẹ̀lú Tinubu lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. èyí àtàwọn nǹkan mìíràn la máa mú wá fún yín nígbà tá a bá padà dé ẹja dókè lọ́nà.
baálé mi ṣé ẹ mọ̀ wípé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà pínlẹ̀ Ọ̀ṣun fún ṣíṣe àgbékalẹ̀ àjọ adójútòfò ìlera OIS. bẹ́ẹ̀ni my dear, èròǹgbà ọkàn gómìnà Adégbóyèga Oyètọ́lá òun ni kí gbogbo ènìyàn máa gbé ìgbésí ayé ìfọkànbalẹ̀ pẹ̀lú àlàáfíà tó ń ti ìlera pípé. èyí ló fa ìdásílẹ̀ àjọ adójútòfò ìlera OIS. wọ́n sì ń ṣe gudugudu méjì àti yàyà mẹ́fà. ní báyìí àjọ OIS tó ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn aládàáni tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba. ìgbàkúùgbà tẹ́ ẹ bá débẹ̀ fún ètò ìlera ara yín níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti ní káàdì OIS lọ́wọ́ ẹ ó láǹfààní àti gbàtọ́jú ń bẹ̀ kí gbogbo ètò ìlera wa lọ́sùn kó lè bọ́ sí ìrọ̀rùn wọ̀kùwọ̀kù léyìíkéyìí ilé ìwòsàn tẹ́ ẹ bá dé. ìdí nìyí tí àjọ OIS fi ṣètò ICT center. wọ́n pín tábìlì àti ibùsùn lọ́pọ̀ yanturu, àga ìjòkó, blood pressure machine, solar light àti gbogbo àwọn èlò ìlera káàkiri àwọn ilé ìwòsàn ìjọba tájọ OIS jẹ́ lóǹtẹ̀. ìmọ̀ràn tèmi ni pé ẹ tètè lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ OIS lówó péréte. fàlà ilẹ̀kùnrẹ́rẹ́ 0700-225-56447 0700-225-56447 tàbí www.osia.ng. OIS, providing access to qualitative health without tears. ẹ káàbọ̀ padà lónìí o kò ní dọ̀la tí ọkọ̀ ìgbìmọ̀ ìpolongo ìbò fún sáà keje gómìnà Adégbóyèga Oyètọ́lá yóò gúnlẹ̀ sí ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ gúúsù ilẹ̀ Ìjẹ̀ṣà nílùú Iléṣà níbi tí ìpolongo ìbò yóò ti wáyé ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Iléṣà, ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Iléṣà, ìwọ̀ oòrùn àárín-gbùngbùn Iléṣà àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè ìlà oòrùn àríwá Iléṣà. àtijáde tí Olúọmọ Sunday Akéré fọwọ́ sí lókọ ìgbìmọ̀ ètò ìròyìn àti ìbánisọ̀rọ̀ ìpolongo ẹgbẹ́ òṣèlú APC sọ di mímọ̀ pé àbẹ̀wò sáwọn ìjọba ìbílẹ̀ náà ni ó ṣe kòńgẹ́ pẹ̀lú àbẹ̀wò alága àti igbákejì alága ìgbìmọ̀ àpapọ̀ ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. èyí ni gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó àti ọ̀mọ̀wé Abdullahi Ganduje ti ìpínlẹ̀ Kánò tí àwọn méjèèjì wà nípínlẹ̀ Ọ̀ṣun báyìí láti wá wo ibi tí ìmúrasílẹ̀ ẹgbẹ́ òṣèlú APC dé dúró fún ìdìbò ọjọ́ 16 oṣù yìí. àwọn gómìnà méjèèjì ọ̀hún pẹ̀lú akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Ọ̀túnba Ìyọ́lá Ọmíṣọ̀rẹ́ ni ó máa bá wọn kó ọ̀rìn ṣe kádépẹ́ lórí sí àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ láàfin ọwá àdìmúlà àti ilẹ̀ Ìjẹ̀ṣà ọba Dr. Adékúnlé Àròmọláràn gẹ́gẹ́ bí wọn yóò ti máa kí baba láàfin kẹpẹ́. lẹ́yìn náà ni gómìnà àtàwọn ikọ̀ rẹ̀ yóò kọjá sí gbàgede àdìmúlà square níbi tí gómìnà ó ti máa sọ gbogbo àwọn ohun tó ti gbé ṣe láàrin ọdún mẹ́ta àtààbọ̀ tó ti wà ní ẹnu ìṣàkóso ìjọba tí ó sì tún máa ṣiṣọ́ lórí àwọn ohun tó nílàkà nígbà tí wọ́n bá fi gbogbo wọlé lọ́jọ́ 16 oṣù yìí àtàwọn míì. lákòókò náà ni ó tún tẹ́wọ́ gba àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò PDP tó darapọ̀ mọ́ ọkọ̀ ìtẹ̀síwájú ẹgbẹ́ òṣèlú APC nítorí àṣeyọrí tí ò lẹ́gbẹ́ tí wọ́n ti fojú rí tí ò ṣe dọwọ́bò nípínlẹ̀ yìí. alága ẹgbẹ́ akọ̀wé àtàwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú APC ti ní gómìnà Adégbóyèga Oyètọ́lá òun náà ló tún yẹ láti padà sọ́fíìsì lẹ́ẹ̀kejì. àwọn alábòjútó yìí sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n kalẹ̀ sí ìjọba ìbílẹ̀ Odòtì nílùú Òkùkù pẹ̀lú ikọ̀ ìpolongo ìdìbò gómìnà Adégbóyèga Oyètọ́lá nínú ìdíje sípò gómìnà tó ń bọ̀ ní ọjọ́ 16 oṣù yìí ni wọ́n ti sọ̀rọ̀ yìí. gómìnà Sanwó-Olú sọ pé gbogbo ẹgbẹ́ òṣèlú APC mọ̀ wípé gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ṣe dáradára nípínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú àwọn àrítọ́kasí iṣẹ́ ìwúrí iṣẹ́ ìtẹ̀síwájú tó ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tó jẹ́ bí àmì ìdánilójú pé tó bá di inú ìbò tó ń bọ̀ lọ́nà yìí gómìnà Adégbóyèga Oyètọ́lá náà ni yóò padà jáwé olúborí láti tẹ̀síwájú nínú àwọn iṣẹ́ ìgbéga tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. nígbà tó ń sọ̀rọ̀ gómìnà Ganduje sọ pé ẹgbẹ́ òṣèlú APC dúró digbí lẹ́yìn gómìnà Adégbóyèga Oyètọ́lá àti wípé nínú ìdíje tó ń bọ̀ yìí ẹgbẹ́ òṣèlú APC náà ní àmì ìdánilójú wà wípé yóò jáwé olúborí. bákan náà ló wá rọ gbogbo àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun pé kí wọ́n kọ́wọ́ ti gómìnà Adégbóyèga Oyètọ́lá láti padà wá sọ́fíìsì. nígbà tó ń sọ̀rọ̀ sẹ́nitọ̀ Ìyẹ́lá Ọmíṣọ̀rẹ́ ó sọ wípé ó tọ́ kí gbogbo àwọn ènìyàn kan wo àwọn àrítọ́kasí iṣẹ́ rere tí gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ṣe eléyìí tó dàbí ẹ̀rí máa jẹ́ mi nìṣó láti jẹ́ kí wọ́n tún kọ́wọ́ tì í nínú ètò ìdìbò sípò gómìnà tó ń bọ̀ lọ́nà. nínú ìròyìn míì tó fara pẹ́ gómìnà Adégbóyèga
Oyètọ́lá tún ti gboríyìn lọ́pọ̀lọpọ̀ ọ̀nà fún bọ́wọ́jà ìdàgbàsókè amáyédẹrùn àti bó ti jẹ́ ọ̀rẹ́ ará ìlú ọ̀rẹ́ òṣìṣẹ́ àti gbogbo ẹ̀ tí ń farahàn nínú ìṣèjọba tó ti náwó lé láti nǹkan ọdún mẹ́ta àtààbọ̀ láì fi bí àwọn agbègbè kan dìbò fún tàbí wọn ò dìbò fún ṣe. Olùrànlọ́wọ́ pàtàkì fún gómìnà lórí ètò ẹ̀kọ́ Alhaji Jamiu Ọláwùmí àti ẹnìkan tó jẹ́ adarí àjọ tí ò rọ̀gbọ̀kú léjọba Yorùbá Progressive Forum Alhaji Lateef Ọlálékan ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lákòókò tí wọ́n ń kópa lórí ètò ilé-iṣẹ́ yìí kan níbi tí wọ́n ti ṣàsọyán pé gómìnà Adégbóyèga Oyètọ́lá ló ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí kìí ṣe ti ẹgbẹ́ òṣèlú kan nítorí pé gbogbo ìlú ló dìbò yàn tó sì ti jẹ́ pé látìgbà tó ti tẹ́wọ́ gbèkú ìdà ìṣàkóso ló ti ń ṣe ohun gbogbo láì yan ẹnìkankan tàbí àdúgbò kankan nípọ̀sìn gẹ́gẹ́ bó ti ń ṣe ohun gbogbo níbàámu pẹ̀lú èyí tí ó jẹ́ ìfẹ́ ará ìlú. Àwọn méjèèjì wá gbóṣùbà fún gómìnà lẹ́ẹ̀kan sí pé kí gómìnà tẹ̀síwájú fáwọn tó sì tún ké sáwọn ará ìlú láti kì fún àwọn gómìnà tó ti ń kì fún wọn nípasẹ̀ iṣẹ́ rere àti iṣẹ́ ìdàgbàsókè tó ṣe fojú rí tó ti ń ṣe nípínlẹ̀ yìí èyí tí ó yẹ kí àwọn èèyàn lò láti ṣòdiwọ̀n bí wọ́n ó ṣe tẹ̀lé lákòókò ìdìbò ọjọ́ 16 oṣù yìí tó ń kọ́lẹ̀kùn. ẹ̀wẹ̀ gómìnà Adégbóyèga Oyètọ́lá ti fìdánilójú ìfarajìn ìjọba rẹ̀ hàn láti pèsè ètò ààbò tó péye pẹ̀lú pínpín èròjà ìjọba warawa káàkiri kárí ilé kárí oko nípínlẹ̀ yìí. Gómìnà Oyètọ́lá fìdánilójú yìí hàn nígbà tó ń fi ìdáhùn sí àwọn ìbéèrè níbi ìpàdé àwọn olùkópa nílùú Òṣogbo ní ìmúrasílẹ̀ fún ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí. Níbẹ̀ ló ti tò lẹ́sẹsẹ àwọn àṣeyọrí tíjọba rẹ̀ ti ṣe lẹ́ka ọrọ̀ ajé pẹ̀lú bó ti ń tẹnumọ́ pé òun yóò tún mú àmúgbòrò bá ìjọba àwarawa nípasẹ̀ ìpèsè iṣẹ́ ìjọba rere, ètò ìlera, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ètò iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú àwọn àlàkalẹ̀ tí yóò ṣèrànwọ́ fún àwọn ọ̀dọ́ láti lè fagagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn lágbàáyé. Gómìnà ẹni tí igbákejì rẹ̀ níbi ètò ọ̀hún ọ̀gbẹ́ni Benedict Alabi ṣojú fún sọ wípé ìjọba ìpínlẹ̀ yìí ló ti kún fún àwọn iṣẹ́ rere tó sì sọ wípé àwọn tó jọ mọ́ ètò ìlera, ọrọ̀ ajé àtàwọn ohun amáyédẹrùn míì pẹ̀lú bó ti tún ní àjọṣepọ̀ tó gúnmọ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọba tí ò fi sí pé gbọ́nmi sí omi òtó láàrin gómìnà àti àwọn òṣìṣẹ́ ìjọba. Ó wá rọ gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ yìí láti tẹ̀síwájú kọ́wọ́ ti ìgbélékè gómìnà Adégbóyèga Oyètọ́lá nínú ìdìbò gómìnà tó ń bọ̀ lóṣù yìí. wáyé olùdíje múpò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour ọ̀mọ̀wé Peter Obi ti ṣèkìlọ̀ fáwọn alátìlẹyìn rẹ̀ láti sọ́gbà wọn o kí wọ́n yé wo bóyá ọ̀rọ̀ tẹ́lòmíín sọ tàbí ohun tó fi sí orí fọ́nrán ayélujára lèyí tí ó ṣeéṣe kó kọ́ wọn lẹ́kọ̀ọ́ yàtọ̀ sí kí wọ́n máa ṣèkọlù sí irú ẹni bẹ́ẹ̀. Ìmọ̀ràn yìí wáyé látàrí bí àwọn alátìlẹyìn Peter Obi kan ti ṣèkọlù sí olùṣọ́ àgùntàn ìjọ Covenant Christian Center Pọ̀jọ́ Ìmádé lórí ọ̀rọ̀ tó gbé síta lójúpọ̀ ìtàkùn ayélujára rẹ̀. Bákan náà làwọn alátìlẹyìn Obi ti ń fojú winá oríṣiríṣi ìpèníjà látàrí ọ̀rọ̀ tí ò bá etí rẹ̀ kò bá kùn gbé àtọ̀rọ̀ èébú tí wọ́n ń sọ sí àwọn olùdíje tó ń polongo ìbò. Obi wá fà wọ́n létí wípé kí wọ́n yé ṣe bẹ́ẹ̀ o nítorí pé gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn bá gbé síta lójúpọ̀ ìtàkùn tàbí wọ́n sọ síta ló ṣeé ṣe kó ní ọ̀nà kan tàbí òmíì tí ó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ yàtọ̀ sí kí wọ́n ṣèkọlù sírú ẹni bẹ́ẹ̀. Ó wá rọ̀ wọ́n láti tẹ̀síwájú máa polongo ohun tí ẹgbẹ́ òṣèlú tiwọn àti olùdíje wọn ní lákà fún àwọn ará ìlú yàtọ̀ sí wíwo ohun tẹ́lòmíì sọ èyí tí wọ́n fi ń ṣèkọlù sí wọn. Alága àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí ọ̀jọ̀gbọ́n Mahmood Yakub ti fi ìgbáradì àjọ náà múlẹ̀ pé àjọ ọ̀hún ti ṣetán àti ṣètò ìdìbò tí ó dára jù ti àkọsílẹ̀ ti ìpínlẹ̀ Èkìtì ní àsìkò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó wáyé lọ́jọ́ 16 oṣù yìí. Ọ̀jọ̀gbọ́n Yakub fìdánilójú yìí hàn nígbà tó ń ṣàbẹ̀wò ibi tí iṣẹ́ dé dúró lórí àwọn èròjà ìdìbò nílé iṣẹ́ àjọ náà tó wà nílùú Òṣogbo pẹ̀lú ọ̀gá àgbà àjọ náà nípínlẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Abdulgani Raji àtàwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ náà. Níbẹ̀ ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé àjọ náà ti ṣetán àti ṣètò ìdìbò tí ó lọ wọ́ọ́rọ́wọ́ gẹ́gẹ́ bó ti tún rọ àwọn òṣìṣẹ́ rẹ̀ láti jára mọ́ ojúṣe wọn ìmúrasílẹ̀ fún ìdìbò náà pàápàá jùlọ ṣètò àwọn ohun èlò tí ó ṣàmúlò sílẹ̀
kídìbò náà kó tó wọlé dé. nínú ìròyìn míì àjọ NECO tó ń ṣètò ìdánwò àṣejáde ilé ẹ̀kọ́ girama SSCE lórílẹ̀‐èdè yìí sọ pé òun ò fi ètò ìdánwò kankan sí ọjọ́ ọdún iléyà o gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ti ń sọ jáde tó sì ti gba èòde lórí ìtàkùn. ó sọ pé ìjọba àpapọ̀ kéde ọjọ́ tíjọba àpapọ̀ kéde fún ayẹyẹ ọdún iléyà tọdún yìí lòun ò fi ọjọ́ ètò ìdánwò kankan sí o. àjọ ń fẹlẹ́ ìlédè láti jẹ́ kí àwọn mùsùlùmí ráàyè gbádùn ọdún iléyà tọdún yìí dọ́ba gẹ́gẹ́ bí alukoro àti adarí ẹ̀ka ìròyìn àjọ NECO sì sanni ti fi léde nínú àtẹ̀jáde tó fi sórí ojúpọ̀. àtẹ̀jáde náà ló wáyé láti sọ di mímọ̀ pé awuyewuye pé àjọ ń fi ètò ìdánwò rẹ̀ sí ọjọ́ kẹsàn-án tó jẹ́ ọjọ́ ọdún iléyà ni ò rí bẹ́ẹ̀ nítorí pé àjọ NECO mọ rírì pàtàkì ẹ̀sìn èyí tó mú kó ya ọjọ́ náà sọ́tọ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bó ti fún àwọn akẹ́kọ̀ọ́ náà ní ìsinmi tó fẹ́ẹ̀ tó ọ̀sẹ̀ kan láti ọjọ́ ẹtì ọ̀sẹ̀ yìí sí ọjọ́rú ọjọ́ kẹtàlá ọ̀sẹ̀ tó ń bọ̀ kí wọ́n fi wà lẹ́nu ìsinmi tí ò ní sí ìdánwò kankan tí wọ́n fi lè parí gbogbo gbagbadu àti ayẹyẹ ọdún iléyà náà nínú ìrọ̀rùn. pẹ̀lú bí epo ṣe ń wọlé sáwọn ilé epo tó nílẹ̀ yìí pàápàá jùlọ nílùú Èkó àti Àbújá ńṣe làwọn èèyàn ń to àtòfimúlémú láwọn ilé epo láwọn ìlú ọ̀hún. ìròyìn láti ọ̀dọ̀ àwọn tọ́rọ̀ kàn lẹ́ka epo rọ̀bì nílẹ̀ yìí ni ó ṣeéṣe kí epo tún wọ́n sí nílẹ̀ yìí lọ́jọ́ iwájú. ṣùgbọ́n o àwọn ẹgbẹ́ alábòjútó ọ̀rọ̀ epo rọ̀bì lábẹ́ ilẹ̀ ti ní ọ̀rọ̀ ọ̀hún kò rí bẹ́ẹ̀ níwọ̀n bí ìfẹnukò ti wà láti rí dájú pé jálá epo bẹntiró kan kò gbọdọ̀ ju náírà 5 lọ nílẹ̀ yìí. bákan náà làjọ ọ̀hún wá ṣèkìlọ̀ fáwọn ilé epo tí wọ́n ń ha epo mọ́lé láti jáwọ́ nínú irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ nítorí pé kò sí ìpinnu tàbí èròǹgbà àti fowó lé owó epo lọ́jọ́ iwájú nítorí pé àjọ ọ̀hún fẹ́ kí àwọn aráàlú ó wà ní ìfọkànbalẹ̀ àti kí àwọn aráàlú má ṣe gbé ọkàn sókè pé lótìtọ́ ni epo yóò wọ́n nísinsìnyí tàbí lọ́jọ́ iwájú. àjọ wọn mú dá àwọn aráàlú lójú pé láìpẹ́ láì jìnnà epo yóò padà sàn wá bọ̀ nílẹ̀ yìí. àjọ elétò ìkànnì orílẹ̀-èdè yìí NPC sọ pé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí yóò gba àwọn òṣìṣẹ́ tí ó tó mílíọ̀nù kan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ṣètò ìkànnì ọdún 2023 tó ń kànlẹ̀kùn. kọmíṣánná àjọ náà tó ń ṣojú ìpínlẹ̀ Èkìtì ọ̀gbẹ́ni Délé Àjàyí ló fi léde gẹ́gẹ́ bó ti fìdánilójú hàn pé àjọ náà yóò ṣàmúlò àwọn irinṣẹ́ ìmọ̀ ẹ̀rọ ayé òde òní lọ́nà táwọn olóṣèlú tàbí àwọn ọ̀tọ̀kùlú tó bá nífẹ̀ẹ́ àti kọwọ́ bọ ètò náà lójú kò fi ní ráàyè ṣe bẹ́ẹ̀. nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé oníròyìn ó sọ pé ìpínlẹ̀ Èkìtì ni àwọn ti ń ṣe ètò ìmúrasílẹ̀ ètò ọ̀hún kí ètò ọ̀hún tó wáyé tí ó wáyé lọ́dún tó ń bọ̀ tó gbéra sọ gẹ́gẹ́ bó ti wí pé ìgbanisẹ́ náà ni ó wáyé lórí ojúpọ̀ ìtàkùn ẹ̀rọ ayélujára pẹ̀lú àlàyé pé ìgbáradì tí wọ́n ń ṣe lọ́wọ́ báyìí ni wọ́n yóò ṣàmúlò láti wo bí ètò náà yóò ti rí nígbà tí ìgbanisẹ́ náà bá bẹ̀rẹ̀ ní pẹrẹu. láwọn ara àwọn ìlú tí wọ́n ti ń ṣe ètò ìgbáradì náà láti rí ìpín ìlú Adó, ìlú Èmùrè àtàwọn ìlú míì nípínlẹ̀ Èkìtì. gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu ti bẹnu àtẹ́ lu bí ìjọba àpapọ̀ bí ó ṣe sọ wípé ẹgbẹ́ afurasí ISWAP ló wà nídìí ìkọlù tó ṣẹlẹ̀ sí ilé ìjọsìn lọ́wọ́ níbi tí àwọn èsì òkọ́kọ́ ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. gómìnà Akeredolu ẹni tó ní òun kí àbá gómìnà Bello Matawa ti ìpínlẹ̀ Zamfara pé kí gbogbo àwọn aráàlú máa wá ọ̀nà ààbò ara wọn láti wá àwọn èlò fún ààbò olúkálùkù pàápàá jùlọ nípínlẹ̀ Ondo pẹ̀lú àfikún pé àwọn agbófinró nìkan kò tó láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú tán. nígbà tó ń dá ìbéèrè oníròyìn lórí pé ọwọ́ ti tẹ àwọn tó ṣiṣẹ́ láabi nílé ìjọsìn nílùú Ọ̀wọ̀, gómìnà ní ìwádìí sì ń lọ lọ́wọ́ nítorí pé àwọn oníṣẹ́ láabi ọ̀hún kì í dúró lágbègbè tí wọ́n bá ti ṣọṣẹ́ níṣe ni wọ́n máa ń na pápá bora lọ sí ibòmíì. gómìnà ní kí àwọn aráàlú ó dojú ìjà kọ ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe wọ́n níjàmbá àti pé èyí tí àwọn aráàlú sá fún wọn ó ti tó àkókò báyìí fún gbogbo aráàlú láti jìjà òmìnira ara wọn.
àwọn Sokoto ẹ̀rí mọ́. owó block global investment Nigeria limited dí ọba fún gbogbo àwọn oníbùsùn káàkiri àgbáyé. wọ́n tó jẹ́ alábàáṣepọ̀ tó tọ́ authorized business partner fún iléeṣẹ́ mọ́kànfò. àwọn ẹ̀dọ̀kí fọ́ọ̀mù alálòpẹ́ kárìkẹ́sẹ̀ yàtọ̀ sí àwọn fọ́ọ̀mù akọ́dúnrọ́dá bá dúdọ̀wẹ́kẹ̀ ni wọ́n ń tà níbẹ̀. different sizes of form bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí lọ́pọ̀ yanturu. kílò bẹ́sìt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lẹ́dẹ̀ wọ́ pẹ̀sẹ̀ tó bá yẹ tẹ̀ kó sọ́gbà. àwọn ni wọ́n tún ń ṣe omi inú ọ̀rá tó gbàgbọ́rọ̀ kan. owó block pure water. àtọ́mi inú ike tó dára tẹ́ next table water. bákan náà ni wọ́n ń tawọ́ ẹni ọlọ́kọ̀ òjọ́kọ̀ pẹ̀lú ọtí ẹlẹ́rìí dòdò níbẹ̀. ilé iṣẹ́ owó block ń wá alágbàtà fún mọ́kànfọ̀n báyọ̀. iye tí ilé iṣẹ́ mọ́kànfọ̀n gbé àwọn ọjà yìí jáde náà láwọn gbé fún yín pẹ̀lú commission ti yín. wọ́n wà ní moka building beside senator fasemi house the day state Osogbo Asun state telephone 08033974110. owó block global investment Nigeria limited. ẹ̀yin lọ̀gá gbogbo wọn. ẹ káàbọ̀ padà lásìkò tó ń bá ilé aṣòfin ìpínlẹ̀ Bauchi fẹ́ra ló ti gbọ̀nà míì yọ látàrí bí àwọn ẹnibi kan ti fẹ́ dáná sun ilé aṣòfin náà lọ́gànjọ́ òru ṣùgbọ́n tí ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ààbò ara ẹni làbòlú òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ pẹ̀lú iléeṣẹ́ ológun tètè jígìrì sí ojúṣe wọn èyí tí ò jẹ́ kí èròǹgbà wọn wá sí ìmúṣẹ. àwọn èèyàn tí ò sẹ́ni tó mọ iye wọn ló ya wọ ilé aṣòfin ọ̀hún lọ́gànjọ́ òru lérògbà àti kánná sí ṣùgbọ́n tí àwọn ikọ̀ elétò ààbò dá wọn lọ́wọ́ kọ́ tí ọ̀dámọ̀ràn pàtàkì fún gómìnà ọ̀hún Sanni Burasi fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé àlàyé ìṣẹ̀lẹ̀ náà wáyé lẹ́yìn tí gómìnà Abubakar Suleiman tó tún jẹ́ alága àwọn abẹnugan lórílẹ̀‐èdè yìí lọ sórílẹ̀‐èdè Saudi Arabia fún iṣẹ́ hajj nítorí bó ti jẹ́ igbákejì ikọ̀ tó ń bójútó ìrìn àjò sílẹ̀ mímọ́ Mecca fún ọdún 2022. ẹ̀rọ rántí pé gómìnà Suleiman ló ṣẹ̀ṣẹ̀ fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú PDP èyí tó jẹ́ kí ọmọ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ náà jòrò kù 16 tí ẹgbẹ́ òṣèlú PDP sì ní 15 tó sì jẹ́ pé ọmọ ilé 22 tó buwọ́lu a kò fẹ́ ọmọ fẹ́ ọ ní kò mọ́ látàrí ọmọ ẹgbẹ́ òṣèlú APC ti ní 15 tí 6 yòókù sì wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP. wàhálà ńlá bẹ́ sílẹ̀ ní agbègbè ìjọba ìlà oòrùn Àkúrẹ́ nípínlẹ̀ Ondo lánàá ọjọ́ ajé níbi tí àwọn agbébọn ti pa ọdẹ ilé epo kan ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ ọ̀gbẹ́ni Sunday. àwọn agbébọn ọ̀hún tí wọ́n sá lọ lẹ́yìn tí wọ́n pa ọlọ́dẹ ilé epo náà tí wọ́n sì dáná sun ilé epo Titolu Ventures. gẹ́gẹ́ bí alábòjútó ilé epo ọ̀hún ọ̀gbẹ́ni Ajíṣafẹ́ Olúwatóbilọ́ba ṣe wí ó ní nígbà tí wọ́n sáré pé òun pé ilé epo ọ̀hún jóná láwọn pé àwọn panápaná láti bá wọn dẹ́kun iná ọ̀hún lẹ́yìn yìí ni wọ́n bá òkú ọdẹ tí ó ń sọ ilé epo ọ̀hún tí wọ́n ti fìbọn fọ́ lórí yànnàyànnà. alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ondo SP Fúnmi Ọdúnlámì ẹni tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ ní ìwádìí tí ń lọ lọ́wọ́ láti lè sọ pàtó àwọn ohun tó rọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ náà. ìjọba ìpínlẹ̀ Èkìtì ti fi léde pé adarí àwùjọ kan Alhaji Abache Adamu tí iléeṣẹ́ ọlọ́pàá fi páńpẹ́ òfin mú fẹ̀sùn ìjínigbé ni kì í ṣe ẹni tí gómìnà Fáyẹmí yàn sípò àṣẹ kọmíṣánná fẹ́tò ìròyìn ìpínlẹ̀ náà Akin Ọmọlé pé ló sọ̀rọ̀ yìí pé irọ́ tó jìnnà sóòótọ́ ni àti pé òótọ́ tó wà nídìí ọ̀rọ̀ náà ni pé Alhaji Adamu ló jẹ́ ọ̀kan lára ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ ìpẹ̀tùsáwọ̀ àwọn àgbẹ̀ darandaran ṣùgbọ́n tí kì í ṣe ẹni tí gómìnà Fáyẹmí fún níṣẹ́. ẹ̀rọ rántí pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà kéde lọ́jọ́ ìsinmi pé ó ń ti mú Adamu àti Tóyìn Ibrahim tí àwọn méjèèjì ti pamọ́ pọ̀ ṣètò ọlọ́kan òjọ̀kan ìjínigbé nípínlẹ̀ náà. àtijáde tí Ọmọlé fi léde ló sọ pé ọ̀rọ̀ tí agbẹnusọ ìpolongo ìbò Bísí Kọ́láwọlé tẹgbẹ́ òṣèlú PDP Lérè Ọláyínká sọ pé Adamu kò fìgbà kankan jẹ́ ẹni tí Fáyẹmí fún ní ipò pẹ̀lú àtótónu pé kò sí ohun tó jẹ gómìnà Fáyẹmí lógún ju bí ó ti ṣètò ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá gbogbo èèyàn ìpínlẹ̀ náà. nípínlẹ̀ Èkó iléeṣẹ́ tó ń bójútó ètò ẹ̀kọ́ ti ti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó wà lọ́gbàpá. kọmíṣánná fẹ́tò ẹ̀kọ́ arábìnrin Fọláṣadé Adéfisáyọ̀ ló kéde pé kí wọ́n ti ilé ẹ̀kọ́ ọ̀hún lánàá ọjọ́ ajé. ìròyìn fi yé ni pé èyí kò ṣẹlẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀
níbi tí akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rèdínà ọ̀hún ẹni ọdún 5 ṣe gbẹ́mìí níbi tí wọ́n ti ń kọ́ wọn bí wọn ó ti máa wẹ̀dò gẹ́gẹ́ bí kọmíṣánná fétò ẹ̀kọ́ ìpínlẹ̀ Èkó ṣe wí ó ní ilé ẹ̀kọ́ ọ̀hún kò tí ì gba ẹ̀kúnrẹ́rẹ́ ìwé àṣẹ ìdásílẹ̀ wọn tán lọ́wọ́ ìjọba gẹ́gẹ́ bí ìròyìn ṣe wí olùkọ́ ilé ìwé ọ̀hún ló kọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ fún ẹ̀kọ́ odò wíwẹ̀ níbi tí Chindara ọmọ ọdún 5 ti mú mi yó eléyìí tí ó fa kí ọmọ ọ̀hún gbẹ̀mímì níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún eléyìí tó wá mú kí kọmíṣánná fétò ẹ̀kọ́ nípínlẹ̀ Èkó pàṣẹ pé kí ilé ìwé ọ̀hún kó wà ní títìpa títí wọ́n fi gba àṣẹ tán lọ́wọ́ ìjọba. ká tó ta kọ́sọ́ sí abala lójú tèmi jẹ́ mú kékeré wá agbẹnusọ àwọn jàǹdùkú kan ti dáná sun iléeṣẹ́ àjọ elétò ìdìbò tó wà níjọba ìbílẹ̀ àríwá Ìgbò-Èsè ìpínlẹ̀ Enugu agbẹnusọ àjọ fétò ìròyìn àti ìdánilẹ́kọ̀ọ́ olùdìbò Festus Okoye ló bóníròyìn sọ̀rọ̀ sọ wípé ìkọlù náà ló wáyé lákòókò tí àwọn jàǹdùkú ọ̀hún fàgbà han àwọn ẹ̀ṣọ́ àjọ náà tó ń sọ ọ́fíìsì rẹ̀ tí wọ́n sì fi ráàyè wọlé síbùdó náà èyí tó mú kí wọ́n dáná sun gbogbo ohun èlò tó wà ní ibùdó náà èyí tí a ti rí àwọn ẹ̀rọ olùdìbò àwọn káàdì lóníranran àti àwọn irinṣẹ́ àjọ náà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu sì ti sọ pé kò sí ohun tó lè dí àwọn lọ́wọ́ káwọn má fẹ̀kúyà mọ́ àwọn òbílẹ̀jẹ́ tó dáná sun iléeṣẹ́ àjọ elétò ìdìbò náà tó wà ní ìjọba ìbílẹ̀ àríwá Ìgbò-Èsè nípínlẹ̀ náà lórí ìròyìn fi léde pé iléeṣẹ́ àjọ náà tó wà ní olú ilé àjọ ọ̀hún ní Ògùn-Ètè ní àwọn ẹni bí ọ̀hún dáná sun gúdúgúdú lọ́jọ́rú ní òru ọjọ́ ìsinmi agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Daniel Ndukwe sì sọ pé ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ náà ti pàṣẹ kí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ṣèwádìí ọ̀rọ̀ náà kí àṣírí gbogbo àwọn òbílẹ̀jẹ́ ọ̀hún kó bá a lè di títú síta sọ́ọ̀mù kan wá sí àbí ká máa lè. jẹ́ ń sáré nílé níbẹ̀ ó kéré tán ènìyàn bíi 20 làwọn kọmíṣánná fétò ìdìbò INEC ilẹ̀ yìí tí àsìkò wọn yóò parí ní iléeṣẹ́ ọ̀hún ní oṣù kẹjọ ọdún ìròyìn fi yé ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òṣìṣẹ́ elétò ìdìbò ọ̀hún ni àkókò ìfẹ̀yìntì wọn ti tó láti ọjọ́ kẹfà oṣù keje sí oṣù kẹjọ ọdún yìí bí a kò bá gbàgbé àwọn kọmíṣánná fétò ìdìbò ọ̀hún ló wà lára àwọn 17 tí wọ́n yàn sípò lọ́dún 2017 nínú ìṣèjọba Muhammadu Buhari tá a wà yìí bákan náà ni ìròyìn fi yé ni pé ẹnikẹ́ni kò lè tí ì sọ bóyá iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí ti mọ̀ nípa ìgbésẹ̀ láti fẹ̀yìntì àwọn kọmíṣánná ọ̀hún kí iléeṣẹ́ ààrẹ ó lè tún máa wá àwọn ènìyàn tuntun láti gba ìkódà ìṣàkóso àjọ ọ̀hún. ǹjẹ́ báyìí jẹ́ ká bọ́ sí abala kejì tá a pè ní lójú tèmi òǹtẹ́ ò bá a dá sí náà láti sọ lákọ̀ọ́kọ́ pé kí ni ìmọ̀ràn yín fún àwọn pàápàá jùlọ jàgídíjàgà kún gbòòrò ẹ bá gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn ẹ bá sọ ohun tó yẹ kó jójúṣe wọn lásìkò ìdìbò. Urban sọ̀rọ̀ tí ó pèsè náà ní 08187775777 lẹ́ẹ̀kan sí 08187775777. Hello. ẹ kú ojúmọ́ o. ẹ ṣeun. ojúmọ́ lójú tèmi tó yẹ ká sọ fún ọ ní pé àwọn ọlọ́jọ́ làlúyò ká má sọ ayé wọn bí aṣọ apẹ̀rẹ̀ ẹ̀kọ́ ká kà máa rún mọ́nà apẹ̀rẹ̀ ẹ̀kọ́ ẹ jẹ́ ká sọ fún ọ pé yóò àwọn ọlọ́jọ́ làlúyò ẹ̀tọ́ lẹ́ẹ̀kan yẹ ká jẹ́ tólùrà ọba ti sí tólùrà ọba ti sí olùrà òde sí o ìyẹn ọba ti sí olùta ìbò òní tólùrà ìbò àwa náà ta jẹ́ bàbá àti ìyá káàyè rọ̀dùn láti wà lórí àga kan tàbí ní tàbá wa ta wà bẹ́ẹ̀ lọ́wọ́ àtàwọn dá ojúṣe láti ṣe pàtàkì ní nínú ètò òṣèlú tó pọ̀ ẹ̀ sàmọ́ tá a ṣe o ẹ jáde dáadáa kúrè o bí ìrìn bá dá gbogbo ara máa jẹ́ o lọ́dúnkù mẹ́ta tó gbogbo ara máa jẹ́ o tó àwọn ọ̀dọ́ ìgbà tó gbà ayé eyín lélẹ̀ yìí o ẹ̀yin lè wà lórí rọ́ọ̀dù lọ́wọ́ o àwọn àgbàlagbà òní ti wà láyé tí wọ́n o ẹ jẹ́ ká mọ tá à ń ṣe nílùú yìí o àdúrà yóò gbà. àmín ẹ jẹ́ àgbà ìpè kan tàbí méjì sí ká tó kúrò lórí ètò
081 87775777 òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀. ẹ kú ojúmọ́. ẹ mà káàárọ̀ o. ẹ káàbọ̀ sórí ètò. ẹ mọ̀ pé ètò làákàrí ní ẹ̀mí dàgbò o. ọmọ ìfọ̀tò ló pè láti ìlú Ẹdẹ. tó ní àwọn ọ̀dọ́ lágbà sọ̀rọ̀ ìbò tí ń bọ̀ yìí ká sọ́ra wa ká má jẹ́ káwọn olóṣèlú ìlú alòkùnlù torí wọ́n ní ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ gbọ́dọ̀ àwọn adáńfẹ́ gbàgbó tí ìbò ọmọ wọn ò lè rí ní orílẹ̀-èdè Nàìjíríà wa yìí kálukú ti kó ọmọ ẹ̀ lọ lóògùn ẹ bá jìnnà bẹ́ẹ̀ sọ ó bá tiẹ̀ lọ́nu ẹ bá wọlé yóò ṣèjọba ara rẹ̀ ní pé òun tó ìyàwó ọ̀dọ́ ní ká fúnra wa ká má tẹ̀lé ara wa ṣòfò ká má jẹ́ ní ká lò wá ní òṣùlù gbogbo ẹgbẹ́ òkú wa ti ṣèlú jóná. ẹ jẹ́ àgbà ìpele ìka fi máa ṣe lọ lórí ètò láàárọ̀ òní. ẹ kú ojúmọ́ o. ẹ kú ojúmọ́ o. ẹ káàárọ̀ o. ẹ káàbọ̀ sí. ọ̀nàrẹ́bù ìbítorí pàtàkì láti ìlú ọ̀pá ní ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tẹ̀. ẹ jẹ́ o. ìmọ̀ràn tẹ́mi kan fẹ́ gba àwọn ọ̀dọ́ ni pé ká rántí pé àwọn ọmọ àwọn tí wọ́n ń tẹ̀lé kò sáwọn ọmọ wọn lórílẹ̀‐èdè tó ká má wo tó wé torí tọ́rọ́ kọ́bọ̀ tó ń fáwọn lónìí wọ́n lọ bọjọ́ ọ̀la àwọn jẹ́ tó kò sẹ́ni tí àyípadà ò lè dé bá ká náà mọ̀ wò pé níjọ́ kan ìrònúpìwàdà ń bẹ fún tálíkà pé òun ò lówó jọ kan tálíkà ni kó lò òun máa àwọn olówó náà mọ̀ wò pé káwọn mọ̀ wálẹ̀ ká náà wá wò pé lẹ́jọ́kàjọ́kà náà wọ́n mọ̀ tẹ̀lé àwọn náà ká má fi ojú òní gbàtọ̀ lájẹ́ orí bí òní dàrú. àmì ẹ ṣeun ká máa fi ìpele. ibi náà láti máa ṣẹ́rí wálé títí dọ̀là tẹ́ máa pàdé àwọn akẹgbẹ́ wa gbogbo ẹ̀yin tẹ́ pè wá wọlé àdúpẹ́ lọ́wọ́ yín àwọn tó ń fẹ́ wọlé tí ò sáàyè àdúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin tẹ́ ti ń bára gbé tó yìí látìgbà tó ti gbéra sọ gbogbo yín náà ìlà àdúpẹ́ lọ́wọ́ yín. Abímbọ́lá Babátúndé lolóòtú àgbà ètò yìí Túnráyà Àríbáyọ̀ lolóòtú ó kọ́ tèmi ní Adébáyọ̀ òye níyì ẹnì kejì mi. Adéwùmí Adékọ́lá lórúkọ tèmi ẹ kú ojúmọ́. Ọ̀ṣun Ambulance Services Agency àjọ àdọ́là ẹ̀mí nípínlẹ̀ Ọ̀ṣun ló ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn wípé kò síbi tọ́wọ́jà erin òde lọ́rọ̀ ìsọwọ́sẹ́ àjọ náà nípínlẹ̀ Ọ̀ṣun báyìí o wọ́n ní ká sọ fún yín pé digbí làwọn òṣìṣẹ́ àjọ náà wà tí wọ́n sì gbáradì nígbàkúgbà fúnṣẹ́ ìdọ́là ẹ̀mí àti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì yíká àtìlétoko ìpínlẹ̀ Ọ̀ṣun àti pé gbogbo ìjọba ìbílẹ̀ tó ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun àti káàkiri àwọn òpópónà márosẹ̀ tó ń bẹ nípínlẹ̀ yìí ni wọ́n ti napá nasẹ̀ sí fún iṣẹ́ ìdọ́là ẹ̀mí ẹ má wulẹ̀ fòyà láti pè wọ́n fún iṣẹ́ ìdọ́là ẹ̀mí nígbàkúgbà tíṣẹ̀lẹ̀ pàjáwìrì bá ti wáyé torí pé iṣẹ́ tiwa kò láwó lọ ọ̀fẹ́ gbáà ni ẹ gbá wọn láago sórí àwọn ojú òpó ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0708-060-1212 tàbí 0708-060-1313 ẹ tún lè pè wọ́n sórí 0913-600-0631 tàbí 0913-600-0633 wẹ́bsáìtì wọn ni www.osunambulanceservices.org tàbí oambulance.osun.gov.ng Facebook ni Osun Ambulance Services Agency Twitter page @_ambulance1 oambulance dídọ́là ẹ̀mí ní gbogbo ìgbà la dúró fún. ẹ̀kọ́ dára púpọ̀ ẹ̀kọ́ rọ̀ láyé tá a wà yìí fẹ́. gbogbo abiyamọ ni yóò jèrè ọmọ láṣẹ Èdùmàrè ẹ̀yin òbí tọ́jú ọ̀lọ́mọ tí ń jẹ lógún ìtìyín mélòó mo ní kí n sọ fún yín nípa ilé ẹ̀kọ́ gíga Foreign Links Campus a collegiate tertiary institution àkọ́kọ́ irú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ọlọ́kan ọ̀jọ̀kan ìlànà ètò ẹ̀kọ́ tọmọ wa ò fi di àmúyangàn lẹ́yìn wa ọ̀la bíi College of Education affiliated to Ambrose Ali University fún degree wọ́n ní College of Health Technology affiliated to Government University of Buea lórílẹ̀‐èdè Cameroon àti Kwara State University Mọ̀lété Ìlọrin fún degree ní Public Health BSc Environmental Health àti diploma ní Entrepreneurship wọ́n ní Media College affiliated to Pan African University ní Port Novo bákan náà ni wọ́n ń ṣètò ẹ̀kọ́ òkè òkun fún àwọn akẹ́kọ̀ọ́ tó kúnjú òṣùwọ̀n tó sì fẹ́ kàwé gboyè lókè òkun sáwọn orílẹ̀-èdè bíi Ghana, Poland, Cameroon àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún university education ní medical sciences bíi medicine, pharmacy, nursing, physiotherapy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọwọ́ tó bá dilẹ̀ lè sún wá sẹ́fún ọmọ yín ò gbọ́dọ̀ fìdí pagbá sílé lẹ́yìn WAEC àti NECO torí wíwà nílé wọn ni wọ́n fi ń kó ẹgbẹ́ búburú tí ba ìwà rere jẹ́ wíwà nílé lèyí tó jóbìnrin nu wọn fi ń lóyún àìpètè oyún àìròtẹ́lẹ̀
oko òjìnà ilá òtún gbọdọ̀ kó mọ̀ ààyè ìgbaniwọlé lọ lọ́wọ́ ní Foreign Links Campus sí College of Education NC College of Health School of Public Health pẹ̀lú àwọn kọ́sìsì bíi Junior Community Health Extension Worker J2 Community Health Extension Worker 2 Medical Health Technician Medical